Ọlọ́run tí a kà lálẹ́ yìí ó ní ẹ máa tọ̀ ẹ jẹ́ nítorí kíni Olúwa yóò sọ agbègbè ńlá. Ó ní gbogbo àgbàgbé ẹ̀gàn wa, àgbàgbé àsìkò opó wa, gbogbo àwọn nǹkan yẹn yóò di ti àtijọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló dáwọ́lé okòwò oríṣiríṣi láwọn ọdún tó ti kọjá lọ. Wọ́n mú nǹkan kan bọ̀ ọbẹ̀. Ẹlòmíì gba cooperative nítorí fowó yẹn sí kò tiẹ̀ mọ̀ díẹ̀. Ẹlòmíì gba loan nítorí dáwọ́ yẹn sí kò tiẹ̀ yé téèdò ní. Ẹlòmíì yáwó lóríṣiríṣi ọ̀nà láti mú kí nǹkan ó ṣeé ṣe. Ṣùgbọ́n kàkà kí nǹkan ó dára, kí nǹkan ó ṣeé ṣe, àtọ́jú owó àtèrè oníwọ̀n sọnù tí nǹkan ò rí bó ti yẹ kó rí fún wọn. Ó sì mú kí ọ̀pọ̀lọpọ̀ sọ ẹ̀ràn àwọn nǹkan tó dára tí wọ́n nínú. What am I talking about? Many have taken a lot of steps to bless and prosper their ways, to establish their business, but they run that business at a loss. And many have lost the vision of their hope of greatness. They had vision, they have plan, they have purpose, they had what they were pursuing. But because of their experience, they have lost that vision. Kò sẹ́ni tí ò mọ̀ ń tó dáa sà. Gbogbo yín tẹ́ jókòó ń bí lálẹ́ ilẹ̀ lára tẹ́ fẹ́ dá. Ẹni bí tẹ́ ń lọ, ẹni tẹ́ ń lé, ẹni tẹ́ ń wá, ẹni bí tẹ́ fẹ́ dé láyé. Ẹ sì ní nǹkan tẹ́ fẹ́ kọ́ lọ́run sínú ayé yín. Pẹ̀lú bí gbogbo nǹkan ṣe dojúrú láwọn ọdún tó kọjá, ó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ sọ ẹ̀ràn yẹn nù. Ó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ sọ ìrètí yẹn nù. Ó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ rò pé kò ṣeé ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wà ń gbé nínú ẹ̀rù. Ṣé bá ṣe máa bá lọ nì? Ṣé bí nǹkan ṣe máa rí náà nì? Ìdílé yìí ò le jù báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wà ń gbé pẹ̀lú ìtìjú àti ìjákulẹ̀ oríṣiríṣi. Arákùnrin àti arábìnrin, ohun tí ọ̀rọ̀ Ọlọ́run ń sọ fún wa ní alẹ́ yìí ni wípé ká gbàgbé gbogbo àwọn nǹkan tó ti kọjá lọ tó dàbí ẹ̀gàn, àbùkù, àmúbọ́, àṣetì tàbí ìjákulẹ̀. Ó ní Ọlọ́run wa kò ní jẹ́ kójú ó tì wá lọ́dún yìí. That's what the Bible says. Verse 4, ó ní má bẹ̀rù nítorí ojú kò ní ṣe kíni, kò ní tì ọ́, bẹ́ẹ̀ ló ní ṣe kíni, ò ní dààmú. Sọ fún ẹni tó jókòó tí ọlọ́dún yìí ò ní dààmú. Ó sọ fún dáadáa. Bá mi sọ fún ojú ò ní tì ọ́. A ò ní fi ọ́ sí ẹ̀gàn. That's what the Bible says. Ó lápọ̀ síbẹ̀ tó gbòòrò yẹn. Ó ní gbogbo ẹ̀gàn ìgbà ìwé wa, gbogbo ìta àti ń bá bọ̀ látẹ̀yìnwá, gbogbo ẹ̀ lọ́lọ́run yóò mú ká gbàgbé. Ètè àti má Ọlọ́run fáyé wa ní. Nígbà tí a bá ń sọ nípa ìyanu, àgbáyanu ìkórè tó lágbára, tá à ń retí ìyanu Ọlọ́run, tá à ń retí ìmúgbòòrò tó lágbára, ní tá à ń sọ ni wípé ohun tí ó rẹ̀ wá lẹ́kún, tí ó sọ ẹkún wa dẹ̀rín, tí ó sọ ìbànújẹ́ wa dayọ̀, tí ó sọ ẹ̀gàn ayé wa di ògo, gbogbo ohun tó ti dàrú mọ́ wa lọ́wọ́ tí ó padà bọ̀ sípò. I don't know whether you have been thinking that I've already reached your limit. I am telling you, where you are at present is not your limit. You are still going further. You will still march forward. Bọ́yọ̀ ti rò pé tó kò síbi tó ń lọ mọ́. Bó lo ti fẹ́ gbé gbà. Ibi tó ń lọ jìn. Ọlọ́run yóò sì mú ọ débi tó mú ọ lọ. Ìyẹn ni pé ilẹ̀ ìlérí ẹnì kọ̀ọ̀kan yín, you will get there. You are going to shift upward. The Lord will favor you this year. That is what we are saying. You are not coming down. You are moving upward. You are not going backward. You are moving forward. What we are saying, your situation is not your final destination. Tí débi tẹ́ ń lọ sà. Tí débi tẹ́ ń lọ mọ̀. Ibi tọ́lọ́run mú yín lọ sí ga. Báyé fẹ́ báyé kọ̀, bẹ́sù fẹ́ bẹ́sù kọ̀. Gẹ́gẹ́ bí àkórí ọ̀rọ̀ wa lọ́dún yìí, a ó débi ìṣelógo wa. Èmi ò mọ kó tó wà. Ọ̀rọ̀ Ọlọ́run tí a kò ní kọrin ìwọ àgàn. Excuse me. Bọ́yọ̀ wà ń bí oríṣiríṣi ọ̀nà ló gba yàgàn.
kì í ṣe èso tinú nìkan là ń pè lágàn. Nǹkan tó yẹ kéèyàn gbélé ayé ṣe tí ò lè ṣe. Gbogbo nǹkan téèyàn ṣaláìní ló sọ̀yàn dá láìléso. Oníbẹ̀lì sì ń sọ fún wa nírọ̀lẹ́ yìí wípé ẹ bú sórin. Gbogbo ń tẹ́ rò pé ó ṣeé ṣe yẹn yóò ṣeé ṣe. Bóyá nú òṣì láti ń gbé tẹ́lẹ̀, èyí tó túmọ̀ sí pé Ọlọ́run yóò sọ wá di ọlọ́rọ̀. Bóyá oríṣiríṣi àwọn ogun kan là ń jà tẹ́lẹ̀. Ìtì Ọlọ́run sọ fún wa lálẹ́ ni pé òun fẹ́ mú ọ̀nà àbáyọ wá fún gbogbo àwọn nǹkan tí à ń dojúkọ yẹn. I do not know the area where you need the intervention of God. Is it spiritually, physically, or materially? What we are saying here this evening is that the God that we are serving is the God of enlargement. Is the God that can bring supernatural harvest into your life. When you trust in Him, when you look unto Him, when you lean upon Him, when you cast your care upon Him, He's ready to meet you at the very point of your need. Tí Ọlọ́run bá sọ agbègbè rẹ dín látó sọ di gbígbòòrò, níta ń sọ ni pé ìyanu ó ṣẹlẹ̀ nínú ayé rẹ. Are you pursuing some things for so many years that did not come to pass? This is your year. Kí lẹ̀ ń tí ń lébọ̀? Tẹ́ náwó tọwọ́ yín ò tó. Tẹ́ gbàdúrà fún tí ò tí tẹ̀yìn lọ́wọ́. Àìmọye ọdún ni Joseph náà fi lé ìran rẹ̀, ló fi lé àlá rẹ̀, ṣùgbọ́n ẹ má gbàgbé wípé lọ́jọ́ kan àlá tìran yẹn ó ṣe kíni, ó wá sí ìmúṣẹ. Àìmọye ọjọ́ ni Jábésì fi sọkún lórí ìṣòro àti ìdánwò àtogun ayé ẹ̀, ṣùgbọ́n lọ́jọ́ kan tó ké pe Ọlọ́run Ísírẹ́lì, bàbá yẹn fún aṣọ ẹ̀gàn ayé rẹ̀ ya, aṣọ ọlá, aṣọ ẹ̀yà àti ògo tí ò ṣẹlẹ̀ rí fámílì ẹ̀, bàbá gbé wọ̀. Àìmọye ọdún ni Hánà fi sunkún lórí èso tinú, ṣùgbọ́n lọ́jọ́ kan tó gbàdúrà, bàbá yí ìpín yẹn padà, àgàndí ọlọ́mọ. Òbèdódómò tiẹ̀ lérò pé òun lè soríire láyé, ṣùgbọ́n láì rò tẹ́lẹ̀ Ọlọ́run gbé ní tí ó mú soríire wọnú ilé rẹ̀. Ìpín rẹ̀ yí padà, àtọ́ba àtìjòyè àtẹnu àtọmọ ló mọ̀ pé Ọlọ́run bùkún Òbèdódómù láàrin oṣù 3 péré. Bàbá tó sínú ayé àwọn èèyàn tó bẹ̀ wọ́n wò pẹ̀lú ìyanu tó lágbára, tó bẹ̀ tó sọ agbègbè wọn di ńlá. Ọlọ́run tẹ̀yìn àtẹ̀mí náà gbàgbọ́. Ẹ jẹ́ á fi ìgbàgbọ́ wa rọ̀ mọ́ pé 2019 yìí bàbá yóò fi ìyanu yẹn bẹ̀ wá wò. We have been living our lives as somebody who is living in the wilderness. I am telling you, you have been living there for long. The God who prepared a promised land for His own people, that same God is God that will come to me this evening. He will take you out of your wilderness. He will lead you to your promised land. And whether the devil likes it or not, I assure you this evening, you will possess your possession this year. Ọ̀pọ̀lọpọ̀ ọdún tẹ́ ti lò sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ rìnrìn àjò ayé rẹ̀ bí ẹni tó ń gbé nínú aginjù. Ẹ wo aginjù, ayé yìí dàbí aginjù fún ọ̀pọ̀lọpọ̀. Èyí ṣe nǹkan rẹ̀ láginjù. Ẹ wo àwọn ọmọ Ísírẹ́lì, ìrírí aginjù. Wọ́n máa ń kùnlé lónìí àrò mímu, lọ́la àrò oúnjẹ jẹ, ogúnlé lónìí, oríṣiríṣi. Kò sẹ́ni ó ra mọ́tò láginjù, kò sẹ́ni ó rẹṣin àti kẹ́tẹ́kẹ́tẹ́ láginjù, kò sẹ́ni ó kọ́lé láginjù inú wọn o. Àfìgbà wọn délẹ̀ lérí wọn ní ẹ tó bẹ̀rẹ̀ sí sórí ire. Ọ̀pọ̀lọpọ̀ ló tilẹ̀ kú ságinjù ayé tí wọn ò délẹ̀ lérí wọn. Ó gbàdúrà fẹ́yìn lónìí nítorí pé ẹ̀tọ́ Ọlọ́run ìmúgbòòrò yìí wá tó ṣe ìlérí ìmúgbòòrò fún wa lálẹ́ yìí. Gbogbo ìrírí aginjù nínú iṣẹ́ yín, nínú ilé yín, nínú ìdáwọ́lé yín láti alẹ́ yìí lọ Olúwa fòpin sí. Ẹ ò ní kú ságinjù ayé. Every one of us, we have our own promised land to reach. We have our own possession to possess. We have our own inheritance to inherit. We have our own aim and objective, goals that we set before us that we want to achieve for the year 2019.
The pastor was talking about 5-point vision. Yes, that's your goal. That's what you want to achieve for the year. That's what you want to be pursuing as from this moment. You have come to the presence of God of enlargement, a God of possibility. Ìrántẹ́ni kọ̀ọ̀kan yín ti kọ sílẹ̀, tẹ́ ẹ ti dàníyàn, tẹ́ ẹ ti pinnu lọ́kàn, báwọn nǹkan tẹ́ ẹ fẹ́ achieve lọ́dún ni, ó lélẹ́yìí. Ọlọ́run kò ṣe ń tì, yóò fàṣẹ sí fún yín. Ètò túmọ̀ sí wípé you will get out of your trouble, you will get out of your problem. The Lord will take you to where you will enjoy your life this year in the mighty name of Jesus. When we are talking of God of enlargement, what are we really talking about? It means God will bestow on you good things of life. Gbogbo àwọn nǹkan rere téèyàn délé ayé ṣe, Ọlọ́run yóò fi lé ọ lọ́wọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Bí Ọlọ́run bá ti fún ọ láwọn nǹkan yẹn lágbègbè rẹ̀ ń fẹ́ ẹ́ sí. Ní Ọlọ́run bá ti fún ọ láwọn nǹkan yẹn ní àwọn ìkórè tó lágbára ń ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Kí làwọn nǹkan táwọn èèyàn ń gbélé ayé ṣe ní rere tó yẹ kó o ti ṣe tó o ti lè ṣe tẹ́ di ọdún yìí? Ìrètí ń bẹ fún ọ̀sà, ìrètí ń bẹ fún ọmọ. Ẹgbẹ́ rẹ̀ ń ralẹ̀ o tí lè dálẹ́ rà. Ẹgbẹ́ rẹ̀ ń kọ́lé o tí lè dálé kọ́. Ẹgbẹ́ rẹ̀ ń lọ́kọ wọn níyàwó o tí rí kankan tó fẹ́ fẹ́. Ẹgbẹ́ rẹ̀ ń bímọ, àìmọye ọdún ló ti wọlé ọkọ o tí bímọ. Ẹgbẹ́ rẹ̀ ń níṣẹ́ gidi lọ́wọ́, ẹsẹ̀ ló fi ń gbá bọ́ọ̀lù káàkiri títí kò tí ì ṣiṣẹ́ gidi. Nígbà tá à ń sọ pé kọ́lọ́run ó sọ agbègbè rẹ di ńlá, kó mú àwọn ìbùkún àgbà ìyanu wá sínú ayé rẹ, ìkórè tó lágbára. Ìta ń sọ ni wípé àwọn rere téèyàn gbélé ayé ṣe kí wọn náà ó ṣe láyé rẹ. Mo sì sọ àsọtẹ́lẹ̀ lálẹ́ yìí, àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin, ẹ ní fàlà sínú kú. Ohun rere tó yẹ kẹ́ ẹ gbélé ayé ṣe nígbà tó yẹ kẹ́ ẹ ṣe, bàbá yóò mú ṣeéṣe fún yín lọ́dún yìí. Brethren, it costs God nothing to make a poor man to become rich. It costs God nothing to make a barren woman or man to become fruitful. It costs God nothing to replace your rag with robe. It costs him nothing to take away your reproach and replace it with glory. It costs him nothing to make a man of sorrow to be a man of peace, joy, and happiness. It costs him nothing to bring solution to every problem of your life. This year, 2019, whether devil likes it or not, every negative experience in your life is ever declared positive. Arákùnrin àti arábìnrin, kò sí ti pọ̀ Ọlọ́run ká kò sí ní lágbára kankan, kò ná ní kọ́bọ̀ láti sọ lórí ibùdó lórí ire, láti sọ alákìísàdé aláṣọ, láti sọ àgàndọ̀ lọ́mọ, láti sọ ẹlẹ́gàn di ológo, láti sọ oníbànújẹ́ di aláyọ̀. Gbogbo ohun tó ń pè ní ṣòro yẹn, gbogbo ohun tó ń pè ní ìjì yẹn, gbogbo ohun tó ń pè ní ogun yẹn, gbogbo ohun tí ń pa ọ́ lẹ́kún tí ń dà ọ́ lọ́kàn rú yẹn, ǹjẹ́ o mọ̀ pé kò ná Ọlọ́run lẹ́kọ́bọ̀, kò sì ná ní agbára kan láti yí ìpín tó burú yẹn láti yí padà sí rere. Wo ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yín, mo fẹ́ kó o tún kà tó bá délé. Ó ní má bẹ̀rù nítorí ojú kò ní í ṣe kíni, kò ní í tì ọ́, bẹ́ẹ̀ ni o ò ní í ṣe kíni, o ò ní í dààmú. That's the promise of God for you this year. Ó ní torí pa kì yóò dojú tì ọ́. Gbogbo ìtìjú àtẹ̀yìnwá, gbogbo ẹ̀gàn, ó ní ló gbàgbé. That's the promise of God for you. And that is why verse 2. Ó ní sọ àgọ́ rẹ di kíni, gbígbòòrò. Enlarge your course, because the Lord is ready to bless, is ready to prosper your life this year. When we are praying for enlargement or supernatural harvest, what are we really talking about? We are saying that we want God to take us out of the masses. Yes,
we don't want to be average anymore. We want to be among the few individuals that enjoy in this nation. Tá bá fẹ́ sọ̀rọ̀ gbogbo ìgbà náà la máa ń sọ masisi máa ń sọ́fà àwa masisi àwa mẹ̀kúnnù là ń jìyà lórílẹ̀‐èdè yìí. Ní tá à ń sọ ni wípé àwọn kan ń bẹ tí ó jìyà àbí bẹ́ẹ̀ kọ́ ni. They may not be many. Ǹjẹ́ o mọ̀ pé nú àwọn tí yà ọ́ jẹ́ ẹ̀yin Ọlọ́run lè ṣe wọ́n náà lọ́kàn bẹ́ẹ̀. So when we are praying that for supernatural harvest or enlargement of our cause, we are saying that God should take us out of the masses. We want to live above average. We want God to take us out of the crowd that are suffering in the land. Among the few individuals that enjoy their lives, we want to be among them. Sir, àwọn kan gbádùn lórílẹ̀‐èdè yìí. Mo sọ fún wa láàárọ̀, níbi wo ti ní tó bí 5,000 naira sápò tó tún tọ́ bá kò tọ́ ọmọ fọwọ́ kì í mọ́lẹ̀ wípé kẹ́nìkan kọ́ mọ́ ṣe kíni kọ́ mọ́ débẹ̀ kọ́ mọ́ bọ́lẹ̀ tọ́ba rẹ lómi tó pọ́kẹ́tì báyìí kì í ṣe pọ́sàdédé pọ́kẹ́tì o 2,000 tí ó fi sápò yẹn ló tún fọwọ́ ṣe kíni ń fọwọ́ dè mọ́lẹ̀ pé ẹni tí ó tọwọ́ bá pè tí ó mú yóò gé apá yìí dànù ni bí wọ́n sì ti ń dìmọ̀ 2,000 lápò jọ́ mọ̀ pé àwọn kan bẹ ní Nàìjíríà tí wọ́n bá gbé 5 million sínú ọkọ̀ lásán wọ́n ó tún mú chẹ́ẹ̀kì lọ́wọ́ in case of any emergency. Jẹ́ kí n sọ fún ọ wípé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Kìí ṣe gbogbo wọn náà ń fọ́ wa nà kìí ṣe gbogbo wọn náà ní ritualist. Ọlọ́run á máa bùkún fún yẹn sà. Bàbá tó ń mówó jáde lẹ́nu ẹja kò sí ní tí ò lè ṣe. Gbà wípé lọ́dún yìí ṣe. With the theme for the year, supernatural harvest, the Lord will enlarge your coast. You will come out of the crowd, out of the masses. You will live above average. Kò sí tọ́lọ́run ò lè ṣe, kò sí bí nǹkan ṣe lè tó, kò sí bí nǹkan ṣe wọ́n tó. Oríṣiríṣi prediction yẹn tó ti ń ṣe pé 2019 yóò tún wà tọ́fà ju 2018 lọ. Mo jẹ́ kí n sọ fún ọ wípé ó lè rí bẹ́ẹ̀ fáwọn kan ṣùgbọ́n fún àwọn ọmọ Ọlọ́run ìgbà ó dẹrùn fún wa ni nǹkan ò ní lè mọ́ wa ìgbà ò ní lè mọ́ wa. When you are praying for supernatural harvest or enlargement of your coast, you are praying for miracle. Nígbà tá a bá ń sọ wípé kí Ọlọ́run kó fún wa ní àgbà ìyanu ìkórè tàbí kó sọ agbègbè wa di ńlá, ìta ń béèrè fún ni ìyanu. Kí ni nǹkan tẹ́ ń fẹ́ sà? Ìyanu wo lẹ ti ń retí látọdún tó ti pẹ́ mọ̀? Kí lẹ fẹ́ k'Ọlọ́run ṣe inú ayé yín, inú ilé yín, inú iṣẹ́ yín, inú ìdáwọ́lé yín tẹ́ ṣàṣetì látijọ́ yìí? Ẹni ràn ní àlá lásán ló jẹ́. Ẹ ń lé nǹkan ẹ̀ bá, ẹ ń wá nǹkan ẹ̀ rí. Náwó ọwọ́ yóò tẹ̀. You are still struggling with life up to this present moment. But when the God of wonders, the God of miracle, visit you divinely, there will be a supernatural blessing, enlargement of coast, and progress for your life. Kí ni ìyanu tẹ́ ẹ nílò ń bí gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan? Mo mọ̀ pé bá a ṣe jókòó yìí, ìrètí ẹnì kọ̀ọ̀kan yàtọ̀ síra wọn. Àwọn àdúrà kan ń bẹ tó ẹ pé kò ṣiṣẹ́ fáwọn míì nù yín mọ́ bí mo ṣe dọ̀sán dòru ẹlòmíì ò ní í ṣe àmì tí ọba sì sàmì ọ̀tọ̀ níbi tí ọmọ darí ẹ̀ lọ torí pé ẹ̀yin ò retí ìyanu yẹn mọ́. Ẹ wọ àwọn mọ̀mọ́ wa tí wọ́n jókòó tí wọ́n wọṣọ ẹgbẹ́ obìnrin tẹ́lẹ̀ kí wọ́n fáìn dáadáa kí wọ́n á sọ pé wòye àmọ́dún wọ́n ó gbé bèjì lọ́wọ́ kọ́dún tó parí wọ́n ó gbé bèjì lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé wọ́n kọ́kọ́ wò pé àwọn ọmọ àti kíni àtọmọ ọmọ ló kù. Àwọn ò retí irú èèyàn ọmọ àtọmọ ọmọ ló kù. Ṣùgbọ́n àwọn nǹkan mí ń bẹ táwọn náà sì nílò inú ayé wọn. Your needs are different from one another. But the God who is the God of supernatural harvest, the God of enlargement, is able to meet the need of every individual. Name your need. Most of you, the problem with man
a máa ń rò pé agbára wa ni ó ṣe nǹkan, ọgbọ́n wa ni ó ṣe nǹkan, ìmọ̀ wa ni ó ṣe nǹkan, òye wa ni ó ṣe. No, experience can fail you, knowledge can fail you, it can disappoint you. Your certificate may not take you to where you're supposed to be in life. Only God of possibility can make your dream and vision in life to come into reality. Gbogbo ilẹ̀ ti ní 5 points vision báyìí. Tẹ́ fẹ́ máa pọ̀ sí. Ṣé ẹ mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe mọ̀ wàhálù tó, kò sí bẹ́ẹ̀ ṣe lágbára tó, tọ́lọ́run ò bá fọwọ́ sí. Bí Paul bá ń gbìn, tápò ló ń bo mẹ́rin, tí ò bá sí mi sí Ọlọ́run, kí ni o? Asán ni. So ẹ mọ̀ rò pé ẹ̀yin lẹ́ẹ̀ṣẹ̀. In fact mi ò ń bẹ̀rù nǹkan kan torí pé mo mọ̀ wípé ọ̀nà àrà lọ́lọ́run máa ń bá báyìí ní àwọn èèyàn tó bá gbàgbọ́ ló máa ń bá a pàdé. Ẹ má sọ̀wọ́ wípé bó lẹ́ẹ̀ ti ṣe bó lẹ́ẹ̀ gbégbà lọ́dún yìí, ẹ tọ́ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn dáadáa. Ìtí Ọlọ́run sọ ni pé òun fẹ́ ṣèyanu, ó fẹ́ bùkún fún yín, ó fẹ́ sọ yín di, ló fẹ́ sọ agbègbè yín di ńlá, ó fẹ́ rọ̀jò àgbàyanu ìbùkún sínú ayé yín lọ́dún yìí. When you are asking for the enlargement of your border or supernatural harvest, what are you really talking about? You are praying that God will make you a great man, an achiever, somebody that God established, somebody that people cannot forget easily, somebody that is dependable, somebody that will make it in life. That's what we are talking about. Tí àwọn àgbà ìyanu ìkórè, tí àgbà ìyanu ìbùkún bá wọnú ayé ẹ, ẹni tó bá dáa fún aláyé máa mọ̀jù sá. Lórin kan ni ó ní olówó láyé mọ̀, bàbá tèmi ṣe kíni? Abẹ́ ti gbàgbé orin ni. Olówó láyé mọ̀, bàbá tèmi jọ̀wọ́ rẹ̀. Nítorí owó ni jẹ́ ká yé mi dùn, kémi náà lè jẹ́ níyàn. Ẹ ti gbàgbé ẹ̀, ẹ̀yin bàbá ọ̀nà pọ̀. Praise the Lord. Children of God shout hallelujah. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní owó ní jẹ́ mo ṣe kíni. Ìyá òsì ńkọ́, ta ló mọ̀ orí? You know, I used to say it, when you are blessed, when God enlarges your cause, when you experience supernatural harvest, you have so many friends, many relatives, unrelated relatives. Let me use that language. Gbogbo àwọn tí èèyàn ọjọ́ tán ni ó bá yàn tán. Wọ́n júwe ilé yá, ilé bàbá, village tẹ́ ti jọ wá, ìlú tẹ́ ti jọ wá, because they want to relate with you. Àwọn tí Ọlọ́run bá sọ agbègbè wọn di ńlá tó dá àgbà ìyanu ìbùkún sínú ayé wọn. Ìbátan wọn máa pọ̀, ọ̀rẹ́ wọn máa pọ̀. Ohun tí Ọlọ́run sì ń ṣèpinnu fún wa nínú ọdún yìí náà, tó jẹ́ ní téèyàn ò lè gbàgbé. Ẹlòmíín bẹ bójókòó kalẹ̀ wọn ò tiẹ̀ ní rántí pọ́ wà ń bẹ̀. Ẹlòmíín sì ń bẹ bí òsì ńlé, wọn ó sì wé ìrántí kan. Wọn ò tí ì rẹni tí ó ṣènáwó tí ó máa pè ọ́ mẹ́sàn-án mẹ́wàá lágbájá, a ní ká pè yín ni ọmọ yín fẹ́ ṣèyàwó, a sì mọ̀ pé ẹ̀yin ará Èkó ìráyè, ńjọ́ wo lẹ́ ráyè ká fi sí? Wọ́n kọ́ lo bímọ o, wọ́n náà ti mọ tí wọ́n mí. Tọ́ba wa béèrè pé ṣé bọ̀dá mi ti gbọ́ lé? Àwọn ni ẹ̀yin la ní ká kọ́kọ́ ṣe kíni? Àti ẹnì kankan sọmọ tí ń wí, ṣé bọ̀dá rí olòṣì? Òní akọ́kọ́ máa lọ kó bùkátà ayé wa bá. Tí nǹkan bá dára fún ọ̀sà, tí Ọlọ́run bá rọ èjò òbùkún àgbà ìyanu yẹn tó sọ agbègbè rẹ̀ di ńlá, ayé gbàgbé èèyàn bó o sì lé wọn rántí ẹ. Tí ìyá ọ̀bá dábò ojókòó ń gi mọ́ wọn ò tiẹ̀ ní wọ̀ sọ́kàn. Òun lè fi gbàdúrà lọ́dún yìí. That supernatural harvest, that supernatural blessing, that cause enlargement, the Lord will establish it with you this year
in the name of Jesus. You will live a fulfilled life, a purposeful life. The plan and purpose of God for your life will come into fulfillment this year in the mighty name of Jesus. The Lord will turn your sorrow into happiness. You will become the happiest person in your life, in your family. Bolo ti sọ̀rètí nù. Bóláyé ti kọ̀ sílẹ̀. Ẹnìkan kò tiẹ̀ rẹ́kọ̀n pẹ̀lú ẹ̀ báyìí torí tó ń la àkọjá lọ. Jẹ́ kí n sọ fún ọ wípé gbogbo ìpín tí ò da yẹn lọ́dún yìí bàbá ó yí padà. Àmín Jésù. Àwọn nǹkan wo ni èyí jẹ́ ká rí àwọn ìbùkún àgbàyanu, ìkórè àgbàyanu tí èyí jẹ́ kí agbègbè wa kó di ńlá. Ẹ mọ̀ pé ogun ń bẹnu ayé sà. Àwọn tí Ọlọ́run bá ṣẹ́gun fún ló borí o. Kò síbi wọn ètí kádì alẹ́ o. Ayé ń bẹ o, èṣù ń bẹ, ọ̀tá ń bẹ, agbára òkòkò wà o. Àwọn tí Olúwa bá pamọ́ àwọn ló ń ṣe kéde ló ń yọ nínú ewu o. Kò síbi tí ṣe ò sí o. Wọ́n lè sọ láńlọ́ọ̀dù di tẹ́nàntì tí èkú o. Wọ́n lè sọ abiyamọ di àgàn o. Ẹni tó yẹ kó ní ìdílé aláyọ̀ ìdílé rẹ̀ wọ́n sì da ilé rẹ̀ rú. Wọ́n lè sọ lọ́rọ̀ dólòsì. Ẹni ńlá wọn sọ dé èèyàn yẹpẹrẹ. Ẹni ògo wọn sọ dé ní ẹ̀gàn. Ìdílé fi tó mọ́ Jésù lọ́dún yìí náà. Ẹ mọ̀ pé kì í ṣe ẹ̀jẹ̀ àtẹnulá là ń ṣe kíni. Là ń bá jìjà káàdì. Ara àwọn arógo ṣáájú ológo bògo jẹ́. They have known about your destiny. They have known where God is leading you to. And they want to frustrate you out of God's plan and purpose for your life. Tabari nínú yín lálẹ́ yìí. Tí agbára kágbára kan bá jagun. Tí ò jẹ́ kí agbègbè rí ó di ńlá kó ní àgbàyanu ìbùkún. Gbogbo agbára tó ti ń bọ̀ rìnrìn àjò ayé rẹ̀ bọ̀. 2019 Olúwa fi iná pín yín níyà. Ẹlòmíì kan wà láyé bí aláìsí ni o. Sincerely speaking. Ògo ẹlòmíì ayé ti bò mọ́lẹ̀. Òjìji ògo ní gbé káàkiri. Certificate tẹ́lòmíì gbà. The original certificate has been taken away from him. He is going about, moving about with fake certificates. Kò síbi tó gbé fake dé tí wọ́n gbọ́ ṣiṣẹ́ o. Kò sí kó gba distinction kó gba first class. Tí wọ́n bá ti gbà yìí tó ráyè ti gba certificate gidi lọ́wọ́ ẹ̀. Wọ́n ti gbé àdàmọ̀dì certificate lé ọ lọ́wọ́. Ògo ẹlòmíì kọ́ ló ń gbé káàkiri ayé tó rò pé ti arrive. Wọ́n ti gba ògo rẹ̀ dànù, wọ́n ti bò mọ́lẹ̀ mọ́bì kan. Ìdínú tí nǹkan ò fi rí bó ti yẹ kó rí fún ọ. Àwọn kan bí arógo ṣáájú ológo bògo jẹ́. Wọ́n ti rí ìràwọ̀ ẹ̀, wọ́n ti rí àyànmọ́ ẹ̀, wọ́n ti rí ibi tọ́lọ́run mú ọ lọ. Tó o bá wá súnmọ́ Jésù, kó o bá Jésù rìn, kó o dì mọ́ dáadáa. You will be living an artificial life. Nínú tọ́pọ̀lọpọ̀ fi ń struggle. What you experience in life is not what God planned for your life. You are struggling with life. Gbogbo ògo tá a ti bò mọ́lẹ̀, ìràwọ̀ tá a ti bò mọ́lẹ̀, àyànmọ́ tá a ti bò mọ́lẹ̀, tọ́ta ti gbà, Olúwa gbà padà fún yín. Jesus is our giant killer. Every giant threatening your life. This year 2019, the Lord will bring them down. Goliath, bó ṣe jó mìíràn tó tó lágbára tó tó ṣe gbogbo ètò, Ọlọ́run mú balẹ̀. Bí Fáráò ṣe lágbára tó tó ní nǹkan ogun tó, ọjọ́ kan ẹ̀mí mímọ́ palẹ̀ ẹ̀ mọ́. Gbogbo àwọn tó lò ní ríbi lọ, ò ní rọ́nà lọ. Tó lò ní ìbùkún àgbàyanu, ò ní dé níbi ìṣògo rẹ̀. Àdúrà méjì mo ní fún wọn. Èkíní, Ọlọ́run yí wọn lọ́kàn padà. Èkejì, ètò bàbá gidi tó pọ̀ tó lòun ò ní yí padà. Tó ní kó jìyà kú, kó ní wàhálà kú. Mo sọ àsọtẹ́lẹ̀ lálẹ́, ẹ̀mí mímọ́ palẹ̀ wọn mọ́. God will enlarge your coast. He will promote you. He will honor you. He will bless you. He will favor you. Whether devil likes it or not, this is your year of supernatural enlargement.
Your year of supernatural harvest, you will reach your goal. Àwọn 5 point pastor ni ẹ kọ sílẹ̀ yẹn kìí ṣe lásán o. Ó jẹ́rìí o. Because you are going to give testimony that the Lord has done it. Bíbélì sọ pé ńgbà tí Jábésì béèrè nǹkan mélòó lọ́lọ́run dànù béèrè rẹ̀. Ẹ̀yin tẹ́ ń ka Bíbélì. Ó ní gbogbo ohun tí Jábésì sì béèrè. Òun lọ́lọ́run ṣe kíni? Ó ló sì wá sí ọlọ́lá ju gbogbo arákùnrin rẹ̀ lọ. Gbogbo tẹ́yìn náà ti ń dàníyàn tẹ́ ń pray fún yàn tí ó sọ agbègbè yín di ńlá lọ́dún yìí. Kò sí tí ó di lọ́wọ́ o. Kò sí tí ó di lọ́nà. Olúwa yóò fi lé ọ lọ́wọ́. Tó bá fẹ́ this supernatural harvest and the enlargement of your coast, what do you need to do this year? Please and please, for Christ's sake, obedience must be your watchword. Ìtọ́lọ́run ní ẹ ṣe o. I'm talking of complete obedience. I'm talking of perfect obedience. I'm talking of absolute obedience, not partial obedience. I'm not talking about incomplete or delay obedience. If you want God to bless and prosper your way this year, listen to the voice of God. Hearken to the instruction of God. Carry out the word of God to the letter. Ẹ dákun ìgbọràn ṣe kíni? Ìfetísílẹ̀ ńkọ́? Ó sàn jọ̀rọ̀ àgbò lọ. Sẹ́rẹ́ ni tí ọba gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, ègún ní fà sórí ara ẹ̀. Ìgbà Ádámù àti Éfà tí wọ́n sá ìgbọràn, kí ló wá sórí wọn? Ègún ni. Àtọ́jọ́ àwọn tí wọ́n wàhálà náà ni òsì tán náà ayé dòní. Sọ́ọ̀lù ọba ó ti ẹ̀gbọ́n débì kan ṣùgbọ́n kò pé at the end of the day Ọlọ́run fa ìjọba ẹ̀yà ó yí fún aládùúgbò tó sàn jù lọ. Ọ̀run tì mọ́ Sọ́ọ̀lù. Bíbélì sọ pé Sọ́ọ̀lù gbàdúrà gbàwé ó ṣe sóoru kò rójú ojú Ọlọ́run mọ́ torí pé Ọlọ́run bínú sí nítorí àìgbọràn rẹ̀. Ó kó gbogbo àwọn wòlíì jọ ní Ísírẹ́lì, ọ̀run sé mọ́ wọn. Kò sí wòlíì tó gbóhùn Ọlọ́run mọ́. Ṣé wàá gbọ́n tí Sọ́ọ̀lù wí? Ó ní ìjà abókù sọ̀rọ̀ kan á kù ní Ísírẹ́lì bí. Òun náà ló sì ní wọ́n pa gbogbo abókù sọ̀rọ̀. Ṣùgbọ́n gbà tí nǹkan dàrú, tí nǹkan ò rí bó ṣe rí, gbà ló tó ronú ilé adáǹṣe, ló tó ronú babaláwo, ẹgbẹ́ òkòkò tó lè bẹ̀wò tí ó sọ ọ̀nà àbáyọ fún. Ọjọ́ tó sì fojú kan abókù sọ̀rọ̀, ọjọ́ yẹn lọ gbọ́jọ́ kú ẹ̀. Jọ́ kejì lòun àtọmọ ẹ fàyè sílẹ̀. Mo sọ àsọtẹ́lẹ̀ ọ̀nà yìí ò ní dàrú. You will not operate under any cause. You have to hearken to the voice of God this year, because it will be empowered. Ọtí wọn láwọn nílò kí ló ní wọn lọ mọ wá omi sọjọra wọn. Ṣé wọn mọ bí omi wà tẹ́lẹ̀? Ṣùgbọ́n torí ìgbọràn wọn tí wọ́n ń retí wọ́n rí gbà o. Gbàtí àwọn Pétérù sọ pé àwọn nílò owó káwọn èsànwó orí ṣe gbogbo ẹ̀ ó ní wọ́n lo odò. Sẹ́nu odò lèèyàn máa wówó lọ àbí báǹkì. Ṣùgbọ́n bàbá yẹn kò sí tí ò lè ṣe ń gbà wọ́n gbọ́ràn.
wọ́n lódò Ọlọ́run ti pèsè báńkì síbẹ̀, ó ti pèsè ATM síbẹ̀ o, wọ́n rówó tí a ń fẹ́ o. wọ́n ní kí náà mọ́ ní ọlọ́wẹ̀ lódò lẹ́ẹ̀méje. inú kọ́kọ́ bí ó ní irú yẹ̀yẹ́ wo lélẹ̀, mo rò bí wòlíì yan wà ní yóò sì fọwọ́ kọjú ẹ̀tẹ́ náà ara mi ọ̀dà. àwọn odò tí ń bẹ ń lu odò Abana àti Fapari kò bẹ́tà odò Jọ́dánì ni, èmi ẹ̀ lọ́bẹ̀ kí n wọ́n. Bíbélì sọ pé padà pẹ̀lú ìrunú, kò gbọ́n tí wòlíì wí. tọ́dé páwọn ọmọ ẹ̀ àwọn ẹrú rẹ̀ tó tẹ̀lé ní pé ọ̀gá àwọn tí ń ṣe yín ọmọ padà lẹ́yìn yín, wọ́n tún tẹ̀lé yín débì. kí ni wòlíì ní kẹ́ẹ̀ṣe kẹ́ẹ̀kan wẹ̀ kẹ́ẹ̀sì mọ́ ẹ wà ń bínú lọ. dádì inú ẹ̀tẹ̀ yín lẹ́ kù sí. bá lọ́pọ̀lọ́ ẹ̀ tó wálẹ̀. gbà méje la ní ọ̀wẹ̀, ó sì wẹ̀ lẹ́ẹ̀kíní ẹ̀kejì ẹ̀kẹta ẹ̀kẹrin ẹ̀karùn ẹ̀kẹfà ara rẹ̀ ọmọ o. ọ̀ǹtí tọ́wọ́ ẹ̀keje ṣé ẹ mọ̀ pé ńgbà tí ń wẹ̀ ẹ̀karùn ló ti tún yóò bínú lọ. ìgbà ojú tí ọ bàbá nìkalẹ̀ kéétà rọ̀ sí ká àti gbà mo ti ń wẹ̀ náà kò sí yàtọ̀. ṣùgbọ́n ti tó gbọ́nà tó ṣe ń ta ni ó ṣe dé ojú àmì. ìtọ́lọ́run ń bá ọ sọ látọdún yìí pé kò ṣe ṣe ìbáwí tọ́lọ́run ń bá ọ wí lórí àwọn nǹkan kan ṣàtúnṣe. àwọn wọ̀nyí ni ó mú kí àwọn ìbùkún àgbàyanu, ìkórè àgbàyanu, agbègbè ńlá kó jẹ́ ìpín rẹ lọ́dún yìí. tó bá fẹ́ di alábùkún fún lọ́dún yìí, jáde mọ́mì bọ̀dá sista ẹ̀ sá fún ẹsẹ̀. Sin will squander God's blessing in your life. Sin will waste God's plan and purpose for your life. ẹ lọ ka Bíbélì, ẹ̀ṣẹ̀ máa gbari ayé èèyàn dànù ni, ìmọ̀ gba ògo èèyàn dànù ni, ìsì máa fi èèyàn fún ìyà jẹ lọ́wọ́ èṣù àtayé ni. àwọn Yorùbá bọ̀ wọ́n ní ikú ń jí ọ̀gẹ̀dẹ̀, ikú rẹ́ẹ̀dì fínkín, ikú ọmọ ìgbé tó bá dùn àmọ́ ṣe kíni. That sin that you love, that sin that you enjoy, will block your way of success and supernatural breakthrough. Ẹ sá fún ẹ̀ṣẹ̀ nínú ìrìn àjò ọdún yìí kẹ́ ẹ lè rí àwọn ìbùkún àgbàyanu tí ò ṣe é dọwọ́ bò, ògo tí ò ṣe é gbé pamọ́, ìràwọ̀ta yóò rí tí wọ́n mọ̀ pé Ọlọ́run sí ọ lóore, ìtọ́lọ́run sì fẹ́ ṣe lọ́dún yìí ni. When you continue to live your life in sin, you continue to live under a closed heaven. Ẹ̀ṣẹ̀ máa ń ti ìbùkún ọ̀run máa ń yàn mí ni. Kì í jẹ́ kéèyàn rí ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run. A sì máa mú kéèyàn ó jìyà kú lórúkọ Jésù. Nínú ìrìn àjò ọdún yìí, ojú yín ò ní rí bí o. Mo gbàdúrà fún yín lẹ́ẹ̀kan sí, yóò dára fún yín. Mo ní yóò dára fún yín. Ẹ gbé ìgbé ayé wa mímọ́, ẹ bá Ọlọ́run rìn. Nígbà tí ìwé Róòmù orí kẹsàn-án ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún tó ní èmi ó ṣàánú fáwọn tèmi ó ṣe kíni, èmi ó ṣe ìyọ́nú sáwọn tèmi ó ṣe kíni. Ó ní kì í ṣe ẹni tí ń fẹ́ o. Ìyẹn ni pé I know the people that are qualified for my blessing. I know them. Everybody wants to be blessed. Everybody wants to prosper. Everybody wants to reach their goal. But God says, I will show mercy to those I will show mercy. I will show compassion to those I will. Yẹn ni pé èmi mọ̀ bá wọn tó qualify fún àánú mi, fún ìbùkún mi. Àwa ń wojú ni, ṣùgbọ́n Ọlọ́run ń ṣe kí ni? Ó ń wọkàn. He knows you better. Kí wọn náà lè qualify. O ṣe gbégbé ayé rẹ fógo Ọlọ́run nínú ìrìn àjò ọdún yìí. Ó gbàdúrà. Àgbà omíyalé ìbùkún ni kì í sójò ìbùkún. Òjò ń gbà mí èèyàn máa dì í. Ṣùgbọ́n tó mi bá ń yalé bọ̀sà, ẹni ọba dúró lọ́nà rẹ̀. Kí ni ó ṣẹlẹ̀? Ayé ó gbé lọ ni o. Ayé a máa ti òjò. Wọ́n á ní kójú ọmọ rọ̀. Ṣùgbọ́n tí òjò bá ti dé tán tí omi ń yalé bọ̀, kò sẹ́ni ó lè tì í o. Kò sẹ́ni ó lè dá dúró, kò sẹ́ni ó lè di lọ́nà o. Ìtàkùn tó bá ní kéènì ọmọ wọ̀dọ̀ ni o. Àtòun àtẹ̀rí ni ó ṣe kíni ni ó wọ̀ bẹ̀ lọ. Ngbà tá à ń sọ pé nípa supernatural harvest tá à ń sọ pé ẹnu kí ìyanu àti ìbùkún tọ́lọ́run ó fún wa kò sí tí ó lè di lọ́wọ́
látòkè wá ní supernatural. Ìyanu wo lẹ ń retí sá, ìbùkún wo lẹ ń retí? Ẹ má sọ retí nù, ẹ má bọkàn jẹ́, ẹ má sọkún mọ́. Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run tá a gbàgbọ́, Ọlọ́run ìbùkún àti ìyanu ni. Lọ́dún yìí yóò sì ṣe tiẹ̀ láṣepé. Àmín Jésù. Gbogbo ohun tẹ́ ẹ ti lè ṣe ní rere nínú ìrìn àjò ayé yín, ọdún yìí yóò ṣe é ṣe. Àmín Jésù. Ibi tẹ́ ẹ fẹ́ dé yẹn ó débẹ̀. Àmín Jésù. Ní tẹ́ ẹ fẹ́ jẹ́ yẹn ẹ jẹ. Gbogbo ohun rere tó ti sọnù mọ́ yín lọ́wọ́ láwọn ọdún tó kọjá, the Lord will restore them back unto you. Amen. 100-fold. Amen. Ètìtì ẹja gbàdúrà. Ó ṣe gbàdúrà lálẹ́ yìí. Kó o ké pe bàbá yẹn. Ìrìn àjò 2019 yìí ń wọlé dárin bàbá. Ọ̀rọ̀ ayé mi ń wọlé dá sí. Ètò ayé mi ń wọlé dá sí. Olúwa láti alẹ́ yìí lọ, ìwọ ni mo tọ̀ wá dá sọ́rọ̀ ayé mi gbàdúrà. Commit your way unto the Lord. I have no power of my own, Lord. Intervene. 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 Ní orúkọ Jésù Olúwa wa. Ìtọ́rọ̀ Ọlọ́run sọ fún alálẹ̀ ni pé ẹ má sọkún mọ́, kẹ́ ẹ bú sáyọ̀, kẹ́ ẹ kọrin. Torí pé Ọlọ́run fẹ́ ṣe àwọn nǹkan ìyanu lọ́dún yìí. Ó ṣe gbóhùn sókè lálẹ́ yìí. Olúwa, gbogbo ohun tí ń pa mí lẹ́kún sọ di ẹ̀rín fún mi. Gbogbo ohun tí ń bà mí nínú jẹ́ sọ di ayọ̀ fún mi. Gbogbo ohun tí ń dà mí lọ́kàn rú, Olúwa wọ ọbẹ̀ lọ́kọ̀ ó ṣe ìyanu lọ́dún ìgbàdúrà. Open your mouth and pray. God is able. God is able. God is able. God will do it this year. Ní orúkọ Jésù Olúwa wa. Ó ní kó gbàgbé ìtìjú ìgbà ìwé rẹ àti àwọn ẹ̀gàn opó rẹ. Ìyẹn ni pé gbogbo àbọ̀ ìṣòro tó ní látẹ̀yìnwá wa yóò dohun ìgbàgbé lọ́dún yìí. Ó ṣe gbàdúrà. Olúwa ti sọ ẹ̀gàn di ògo. Gbogbo tí ń pa mí lẹ́kún tó dàbí ẹ̀gàn nínú ayé mi tí ń bà mí nínú jẹ́, Olúwa sọ dògo mọ́ mi lára gbàdúrà. Turn my reproach into glory this year. In Jesus' name we pray. Ó ṣe gbàdúrà tako gbogbo ẹ̀mí àmúbọ́, ẹ̀mí àṣetì, ẹ̀mí ìjákulẹ̀, ẹ̀mí kò ṣeé ṣe tó tún fẹ́ máa bá mi rìnrìn àjò mi lọ́dún yìí. Ẹ̀mí mímọ́ ó yẹ fi iná palẹ̀ wọn mọ́ gbàdúrà. Every spirit of failure, disappointment and setback, set them ablaze, consume them with fire. I have nothing to do with you this year. Mi ò máa mú bọ́ lọ́dún yìí, mi ò ṣàṣetì lọ́dún yìí, tèmi ó ṣeé ṣe. Ní orúkọ Jésù Olúwa wa, béèrè fún omíyalé ìbùkún lọ́dún yìí. Supernatural harvest ní jẹ́ bẹ́ẹ̀. Olúwa o, ìbùkún àgbàyanu táyé ò lè dí lọ́wọ́, tọ́ta ò lè dí lọ́nà, tí alágbára kan ò lè dè lódàn. Olúwa ràdà sínú ayé mi gbàdúrà. Asking for flood of blessing, flood of glory, flood of success, flood of breakthrough to flow into my life this year. So that nothing can stop it, nothing can hinder it. Ní orúkọ Jésù Olúwa wa, gbogbo àwọn rere tí mò ń lé látẹ̀yìn wá,
tí ò ṣeé ṣe fún mi ọlọ́run kò ṣe ń tí ó yá sí àṣepé ẹ̀ lọ́dún ìgbàdúrà. Pray against the spirit of impossibility. Resist it. Say no to it. This year, mine shall be possible. Mine shall be possible. Ní orúkọ Jésù Olúwa wa, aṣọ òṣì, aṣọ ìyà, aṣọ ìnira, aṣọ ìpọ́njú nínú ayé mi, ẹ̀mí mímọ́ fà á ya dànù gbàdúrà. Mi ò bá wọn wọṣọ ìyàmọ́ lọ́dún yìí. Take me out of the masses. Among the few individuals that enjoys. Count me worthy. Èmi náà ṣe mẹ̀kúnnù mọ́ lọ́dún yìí. Ọlọ́rọ̀ sọ mi dolówó, sọ mi dẹ̀yàn lẹ́yìn gidi. Ní orúkọ Jésù Olúwa wa, lórí ohun gbogbo tí mò ń lépa lọ́dún yìí, Olúwa pa mí lẹ́rìn ayọ̀ gbàdúrà. Ó ti ṣeéṣe ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn tó ń lépa yẹn, àwọn ọ̀ràn tó níyàn tó ń léyàn. Tolúwa bá ṣe ọ̀rọ̀ rẹ̀ dá sáyọ̀ nìyàn. Ní orúkọ Jésù Olúwa wa, àdúrà rẹ kù mẹ́ta. Gbogbo nǹkan rẹ téèyàn gbélé ayé ṣe tó yẹ kí n ṣe tí n ò tí ì lè ṣe láti alẹ́ yìí lọ, Olúwa mú rọrùn fún mi kó o ṣe àṣepé rẹ̀ gbàdúrà. You must be fulfilled in your life. You must fulfill your destiny. Ní orúkọ Jésù Olúwa wa, ọ̀rọ̀ Ọlọ́run tá a kà wípé ó gbàgbé ìtìjú àtẹ̀yìnwá. Ó ṣe sọ fún bàbá lálẹ́, ojú ò gbọdọ̀ tì mí nírìn àjò ọdún yìí, ọ̀tá ò gbọdọ̀ yọ̀ mí, ayé ò gbọdọ̀ fi mí ṣẹlẹ́yà. Olúwa gbàkóso ìrìn àjò ọdún yìí gbàdúrà. I must not be put to shame, Lord. The enemy should not rejoice over my life. People should not ask me of my God. Ní orúkọ Jésù Olúwa wa, ní ìparí, gbogbo rere tó ti sọnù mọ́ mi lọ́wọ́, lórúkọ Jésù lálẹ́ yìí, mo lé, mo bá, lórúkọ Jésù mo gbà á padà gbàdúrà. Every good thing that is missing in my life, I pursue it, I overtake it, and I retrieve it back in the name of Jesus. Mo gbà padà lálẹ́ yìí. Gbogbo rere tó ti sọnù mọ́ mi lọ́wọ́, ògo tó ti sọnù, ìbùkún tó ti sọnù, mo lé, mo bá, mo gbà padà. In Jesus' name we pray. Mo fẹ́ gbàdúrà fáwọn kan. Àwọn nǹkan kan bẹ tí ń dà ọ́ láàmú lọ́kàn. Ọ̀rọ̀ Ọlọ́run sì sọ fún alálẹ̀ pé ò ní dààmú lọ́dún yìí. Ń pa ọ́ lẹ́kún, bà ọ́ nú jẹ́. Ó sì fẹ́ dàbí ìtìjú àti ẹ̀gàn fún ọ. Bàbá sì ti ṣèlérí lálẹ́ yìí pé òun fẹ́ mú ìtìjú àtẹ̀gàn yẹn kó òun sì fẹ́ kó dààmú mọ́. N tó sọnù fún ọ̀rọ̀ Ọlọ́run yẹn ká tó bá délé. Ṣùgbọ́n bára rẹ nú àwọn ipò yẹn tẹ́lẹ̀. Àwọn kankan bẹ tó ń lé látẹ̀yìnwá ṣùgbọ́n tí ètí tí ọ lọ́wọ́ dì sí. Ó ti wá rí i pé bàbá ti ṣèlérí ayọ̀ fún ọ. Yóò sì ṣe nǹkan sí. Tó bá wà ní ipò bẹ́ẹ̀, gbọ́wọ́ ẹ̀ sókè, mo fẹ́ gbàdúrà fún.
bàbá mo fi gbogbo ọwọ́ tó wà lókè yìí kọ́wọ́ yìí. ohunkóhun á wà nínú ayé wọn tó mú wọn gbọ́wọ́ sókè yìí tí ń bà wọn nínú jẹ́ tí ń dà wọn láàmú lọ́kàn. ìwọ náà ló sọ pé wọn ò ní dààmú lọ́dún yìí. ìwọ náà ló sọ pé ó mú ẹ̀gàn àti ìtìjú wọn kú o. mo gbàdúrà gbogbo ohun tó dàbí ìṣòro ìbànújẹ́ àti wàhálà yìí ẹ̀ ó yá kí wọ́n gbiná dànù. gbogbo ogun tó ń jà látàwọn ọdún tó ti kọjá lọ tó tún fẹ́ gbọ́ ìrìn àjò 2019 ẹ̀mí mímọ́ ó yá pé wọn níyà. ibi ayé ẹ̀ já ogun ayé ẹ̀ ṣẹ́ ìmọ̀ta lórí ẹ̀ dasán nítorí tí wọ́n ń lé bọ̀ yẹn tọwọ́ rẹ ò tètè dalẹ̀ mo níbikíbi tó fara pamọ́ sí ògo yẹn àyànmọ́ yẹn ìràwọ̀ yẹn mo pè jáde mo fi lé ọ lọ́wọ́ báyìí ó yá gba àyànmọ́ ẹ̀ padà gba ìyanu rẹ gba ìbùkún rẹ gba ìṣelógo rẹ lọ́dún yìí ò ní sọkún ò ní mọ ìbànújẹ́ olúwa pa ọ́ lẹ́rìn ayọ̀ ojú ò ní tì ọ́ ìyanu tó ń retí yan tó fi gbọ́wọ́ sókè lórúkọ Jésù gba ìyanu yan yóò rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ ó ti rí bẹ́ẹ̀ náà lórúkọ Jésù olúwa wa.